kúkú mẹ́gún wọ̀gbọ́ ìbàrà rí ìgbà ló mẹ́gún wọ̀gbọ́ rẹ́wọ̀n. Bó bá wù Ìjẹ̀bú àwọn òní rẹ̀ ní wíníwíní. Bó bá wù Ìjẹ̀bú àwọn òní rẹ̀ ní wíníwíní. Bó bá wù Ìjẹ̀bú afẹ́ni rẹ̀ tó kù ṣọdún Àgẹ̀mọ. Àfíjú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ jápẹ̀nà. Ọmọdún Mádé. Ọmọdún mọ́ṣù padì ìyẹ́jẹ́ ọmọ aládìyẹ ògbògbò màgà. Adìyẹ gòrókùn òpó lélẹ̀. Ara òrókùn mẹ́bàárà òrò adìyẹ. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ bọ́yọ̀bọ́ torí ti ṣe ni ó lè pani. Ọmọ dúdú lé òmọ bẹ́ẹ̀ ṣe níjọ́sí. Pupa tó mọ̀ bẹ́ẹ̀ ṣe òkúkú sí nílé. Ọmọ oníṣu nílé wò lọ́bẹ̀ ọbẹ̀ tí ń bẹ nílé wò pọ́n. Ọmọ ráyẹ mọ́ roko. Mo roko tán ẹyẹ sí ìtì lọ. Iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú. Ìjẹ̀bú jẹ méjì. Wọ́n fà méjì. Ẹbọ́ ló ṣàtì wọ́n fi méjì tó kù bọ̀ nílé bàbá ẹ̀yìn ni. Abẹ́ mo pé ẹ̀yin lọ́mọ olówó ìṣẹ̀ǹbáyé o. Ọmọ olówó ìṣẹ̀ǹbáyé. Owó kúkú ní tọ́gbòde kó tó dówó mọ́. Ìran Ìjẹ̀bú nínáwó dọ́là kó yìnbó tó kówó dé. Òyìnbó kówó dé ìlówó òun pọ̀ sí. Iná fi ń pẹ́ ìgbẹ́ Ìjẹ̀bú owó ni. Ìtọ̀ Ìjẹ̀bú owó ni. Kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ni. Kúkúrú Ìjẹ̀bú owó ni. Gíga Ìjẹ̀bú owó ni. Ẹ̀yìn Ìjẹ̀bú owó ni. Iwájú Ìjẹ̀bú owó ni. Ọ̀tún Ìjẹ̀bú owó ni. Òsì Ìjẹ̀bú owó ni. Àgbà Ìjẹ̀bú owó ni. Ọmọdé Ìjẹ̀bú owó ni. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ yín lọ́lọ́.